àsìkò gbogbo tí ẹ ti gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí a gbàdúrà. Bàbá wa nínú olùfẹ́ wa wọn, àwa dúpẹ́ fún àánú àtúnjú ire tí a rí gbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti tún rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kejìlá o. A dúpẹ́ nítorí pé ọ̀pọ̀ òjò rẹ̀ lẹ́fi mu ṣùgbọ́n àánú gbé wa ró, àánú mú wa wà láyé, mú wa wà láàyè, mú wa wà láàyè tí ó dára. Oore ọ̀fẹ́ pa wá mọ́, ó dì wá mú, ó gbé wa ró. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a gbéyàwó lé ní kó ṣe ayé ọkàn àtara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣọ́ ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ẹni ọjọ́ ajé ọjọ́ kàndógún oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyàwó sọ pé ohun tí o bá gbìn ni ìwọ yóò ká. Ohun tí o bá gbìn ni ìwọ yóò ká. Mú àkọ́sórí nínú ìwé Gàlátíà orí ìkẹfà ẹsẹ̀ ìkẹjọ. Gàlátíà orí ìkẹfà ẹsẹ̀ ìkẹjọ. Nítorí ẹni tí ó bá fúrúgbìn sípa ti ara, nípa ti ara yóò ká ìdíbàjẹ́ o, ṣùgbọ́n ẹni tí ó bá fúrúgbìn nípa ti ẹ̀mí yóò ká ìyè àìnípẹ̀kun. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé òwe orí ìkẹfà ẹsẹ̀ ìkẹfà dé ìkọkànlá. Ìwé òwe orí ìkẹfà ẹsẹ̀ ìkẹfà dé ìkọkànlá. Tọ́ ẹrun lọ o, ìwọ ọ̀lẹ, kíyèsí iṣẹ́ rẹ̀, kí ìwọ kí o sì gbọ́n. Tí kò ní onídàájọ́, alábòjútó àti alákòóso, tí ń pèsè oúnjẹ rẹ̀ ní ìgbà ẹ̀rùn, tí ń kó oúnjẹ rẹ̀ jọ ní ìgbà ìkórè. Ọ̀lẹ, ìwọ yóò ti sùn pẹ́ tó? Nígbà wo ni ìwọ yóò dìde kúrò ní ojú oorun rẹ? Oorun díẹ̀ sí, ògbé díẹ̀ sí, ìkáwọ́pọ̀ láti sùn díẹ̀. Bẹ́ẹ̀ ni òṣì rẹ yóò dé bí ẹni tí ń rin ìrìn àjò, àti àìní rẹ bí ọkùnrin tí ó hu ìhámọ́ra ogun. Wáyé tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Ohunkóhun tí àwọn ènìyàn bá fi sínú ayé wọn yóò sọ ohun tí wọn yóò rí gbà nínú rẹ̀. Tí ó bá jẹ́ pé ohun gbogbo tí wọ́n fi sínú rẹ̀ ni afẹ́ ayé, a jẹ́ pé kò ní sí àṣeyọrí kankan rárá o. Ẹ̀wẹ̀, tí wọ́n bá ń ṣe àpọ́n, wọn yóò sì di nílá. Ìwé òwe orí ìkejìlá ẹsẹ̀ ìkẹrìnléníogún. Bàbá mi nínú Olúwa sọ ìtàn àwọn ọkùnrin méjì kan fún mi tí wọ́n lọ sọ́dọ̀ Ifá láti mọ ohun tí ọjọ́ ọ̀la wọn yóò jẹ́. Ifá sọ fún ọ̀kan nínú wọn pé yóò jẹ́ ọba, àti fún èkejì wípé yóò jẹ́ ẹrú. Èyí tí Ifá yóò sọ wípé yóò jẹ́ ọba bẹ̀rẹ̀ sí ní hùwà ìjọra ẹni lójú. Ṣùgbọ́n ìkejì sọ nínú ara rẹ̀, kí ni mò ń ṣe láti yẹ fún irú kádàrá yìí báyìí? Kí ni ṣe tí ó jẹ́ irú kádàrá yìí ni mo yàn? Kí ló dé tí mo fi jẹ́ ẹrú? Ó túbọ̀ ronú nípa ohun tí Ifá sọ. Inú sì bí o. Nígbà tí ó dé ilé, ó mú àdá àti ọkọ́ rẹ̀, ó lọ jìnnà sínú igbó. Ó sì bẹ̀rẹ̀ sí ní dá oko sí apá inú igbó. Yóò jí lójúmọ́ láti gé koríko, kí ó sì gbin irúgbìn títí di àṣálẹ́ pátápátá. Nígbàkúgbà tí ara rẹ̀ bá ń ro, yóò sọ fún ara rẹ̀ pé kò lè ro ọ́ o, nítorí mo kọ̀ láti jẹ́ ẹrú. Ọdún kọjá o, ó ń fẹ́ oko náà sẹ́yìn, ó ń fẹ́ síwájú. Lẹ́yìn ìgbà díẹ̀, ìyàn mú nínú ìlú náà o. Àwọn ará ìlú náà gbogbo wọ́n ti ná gbogbo owó ọwọ́ wọn tán, wọn kò sì ní oúnjẹ láti jẹ mọ́ o. Ní ọjọ́ kan, ọdẹ kan lọ sínú igbó láti dẹ ìgbẹ́. Ló bá rí àká oúnjẹ arákùnrin yìí. Ó bá padà lọ fún àwọn ará ìlú rẹ̀, ó lọ ròyìn fún wọn. Gbogbo wọn sì padà wá pẹ̀lú wọn. Wọn kò ní owó láti ra oúnjẹ. Torí náà, wọ́n bẹ̀ ọkùnrin yìí kí ó jọ̀wọ́ fún àwọn ní oúnjẹ. Àwọn yóò sì máa sìn ín. Ó gbà o. Wọ́n sì fi jẹ ọba wọn o. Lọ́jọ́ kan, bí ó ṣe jókòó lórí ìtẹ́, ọkùnrin kejì, ẹni tí Ifá sọ pé yóò di ọba, ó wá láti bẹ̀bẹ̀. Ó ní, jọ̀wọ́, má jẹ́ kí ebi pa mí kú o. Fún mi ní oúnjẹ o. Èmi yóò sì jẹ́ ẹrú rẹ. Olùfẹ́, ohunkóhun tí o bá gbìn sínú ayé rẹ ni ohun tí wàá ká o. Tí o bá fi àìṣèmẹ́lẹ́ ṣiṣẹ́, ìwọ yóò ká ọ̀pọ̀ yanturu. Nítorí ọkàn ìmoore ni a ó mú sanra. Ìwé òwe orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹrin. Tí o gbìn sí ipa ti ara, ìwọ yóò jèrè ìdíbàjẹ́ o. Gẹ́gẹ́ bí a ti rí nínú ẹsẹ̀ àkọ́sórí wa tòní. Tí o bá fẹ́ àwọn ohun tó dára jùlọ láyé yìí, o gbọ́dọ̀ kó ipa tó dára jùlọ àti nínú Jésù gẹ́gẹ́ bí alábòjútó ayé rẹ. Ǹjẹ́ ohun tó dára jùlọ ni òun lé bí? Tẹ́lẹ̀, gbọ́ràn sí àwọn ìtọ́ni o. Gbọ́ràn sí ìtọ́ni rẹ o, kí o bá lè rí ohun tó dára jùlọ nínú ayé rẹ o. Gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run. Kọ ọ̀rọ̀ àgbéyẹ̀wò, kí ni ò ń gbìn sínú ayé rẹ? Ìjà sọ pé bàbá mi, Ọlọ́run oore ọ̀fẹ́ láti gbin àìdíbàjẹ́,
kí ayé mi kí ó lè tẹ̀síwájú kí ó sì lè gbilẹ̀ nínú rẹ̀. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Tí a bá sì ti rí ìdíbàjẹ́ kan tí mo sì gbìn sẹ́yìn, Olúwa fi àánú rẹ̀ parẹ́ o, kí ayé mi kí ó gbilẹ̀ nínú rẹ̀ sí o. Bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa kí àwọn nìkan lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá o. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí àdúrà yín o, yóò sì fi gbogbo ìbéèrè yín yóò fi ìdáhùn sí i. Ó dàbọ̀.